àkíyèsí pàtàkì fún gbogbo àwa tí a jẹ́ Yorùbá, pàápàá jùlọ àwa tá a jọmọ Yorùbá tá à ń ṣe iṣẹ́ àgbẹ̀ lórí ọ̀rọ̀ Fúlàní. Ìṣẹ̀lẹ̀ kan ló mọ̀ ṣẹlẹ̀. Ọ̀rẹ́ mi kan wà tá a jọ ríra bí ọ̀rẹ́ nínú Fúlàní. Yóò mọ̀ ṣe yín kàyéfì, ẹ má jẹ́ ó jẹ́ kàyéfì. Ó wá ṣẹlẹ̀ wípé ìkànnú àwọn ọmọ rẹ̀ ti ń da ẹran, ó wá dẹran débi oko mi kan tá a ti mú nǹkan tán tẹ́ pé àlẹ́ nípa kọ padà. Mo wá débẹ̀, mo wá halẹ̀ mọ́, mo lé, mo ṣe gbogbo ẹ̀, mo yọgi sí fẹ́ bàjá. Ṣùgbọ́n kí n tó bàjá, mo ti kọ́kọ́ pe ìtọ́jọ́ rẹ̀ mi tọ́jọ́ ga rẹ̀ o. Ọ̀rẹ́ mi ló ń gbáriwo wa torí ibi tí wọ́n wà jìnnà sọ́dọ̀ wa. Ó wá sáré wá, ó wá ní ha, ó sá tù ú, àjọ yanjú ẹ̀, ó sá kẹran lọ. Ọ̀rẹ́ mi wá pè mí sẹ́yìn, Fúlàní ló náà o. Ó wá ní sí mọ̀ wípé ní tí mo ṣe ó léwu pọ̀. Ó ní kèsì fún èmi tí mo jẹ́ Yorùbá o, fún òun tó ń jẹ́ Fúlàní gangan. Mo ní lọ́nà wo? Mo ní ṣebí Fúlàní ara yín náà ni. Ó ní ó ní Fúlàní tí wọ́n tún yàtọ̀ o. Ó láwọn tí wọ́n ó lè sin ọ̀kọ́ kú ni wọ́n o. Ó ní bó ṣe wà hàn, ó ní tí n bá nà àbí tèmi àtàwọn táwa ládùúgbò tá a bá dáwọ́ nà, ó ló lè wà ká wọn mọ́lé ní òru tí ó gbẹ̀mí òun àti ìyàwó àtọmọ àbí tágbára rẹ̀ bá kánú lé tí ó gbẹ̀mí. Torí èròǹgbà rẹ̀ ni wípé òun àtàwa lájọ pawọ́pọ̀, lájọ gbìmọ̀ pọ̀ ká sì ń tá a ṣe fóun. Mo á ní irú Fúlàní wo tó wà láwọn ilé wọn ní, ó ní àwọn Fúlàní Haúsá ni. Ó ní wọn ò kí ẹ̀, ó ní wọn ò rán yàn ṣẹ́, ó ní togun tìjàtìjà làwọn máa ń múra ní gbogbo ìgbà. Ẹ̀yin yẹn wá, ṣùgbọ́n síbẹ̀ náà gbóntọ́ ọ̀rẹ́ mi sọ yìí, mo gbọ́ ẹ̀yìn gbà torí pé kí ni àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, wọ́n ní kò sí yàtọ̀ nínú ọmọ yìí ó lè díẹ̀ kan lè san, ọkàn lè san lára wọn jura wọn lọ ni, ṣùgbọ́n wà kan náà ni ó wà lọ́wọ́ wọn. Ẹ dákun kí ni ìyàtọ̀ tó wà lára méjì? Ṣùgbọ́n àmọ̀ràn tèmi fún gbogbo àwa tá a jẹ́ àgbẹ̀ tá a jọmọ Yorùbá ni pé tá a bá ti rí wọn, ẹ má jẹ́ àsáré rá girigi mọ́ wọn o. A lè máa pariwo lọ́ọ̀kan pé sórí ẹ dàrú ni, orí ẹ ṣe gbá ni, orí ẹ ṣàwo ni, ká máa sọ bẹ́ẹ̀ lọ́ọ̀kan, ká máa halẹ̀ mọ́, ẹ má jẹ́ àsùnmọ́ o. Torí pé àwọn tẹ́ ń wò ẹyọ kan lẹ́rìí, wọ́n lè pè mẹ́ta mẹ́rin tí wọ́n jọ ń bọ̀ nínú igbó tẹ́ẹ̀nì mọ́, táwọn mẹ́ta yòókù wọ́n farasin kó. Tẹ́ pé ńgbà tẹ́ bá yọ ọwọ́ ìjà tẹ́ bá súnmọ́ báyìí, ẹ kàn bọ̀ sáàrin wọn ni. So ìdí nu o, ẹ dákun gbogbo bí ẹ bá ti rí wọn, ẹ sára mọ́ ẹ fọgbọ́n ṣe, torí mo sì mọ̀ pé ọmọ ọlọ́gbọ́n ni wá, inú ọgbọ́n ni wọ́n bí wa sí, a sì dàgbà nílé òye nílẹ̀ Yorùbá. Ẹ yóò lọ́wọ́ ọmọ Yorùbá, ẹ dákun báàrin ṣe jẹ́nu o, ẹ jẹ́ á máa kíyèsára o, pàápàá jùlọ àwa tá a jẹ́ àgbẹ̀ lásìkò tá a wà yìí àti ní ọjọ́ iwájú. Ẹ jẹ́ ká kíyèsí pẹ̀lú àwọn Fúlàní o. Wọ́n ti wà ní gbogbo àárín wa, a sì jọ wọnú ara wa. A ní ṣe kòǹgẹ́ aburú, aburú ò ní ṣe kòǹgẹ́ wa. Ní tá a jẹ là ń wà ní pàdé tí ó jẹ wá.